gúnugún kan kò ní kú ní rèwerèwe láíláí. Mo ní bẹ́ẹ̀ àkàlàmàgbò kan kò ní kú ní rèwerèwe láíláí. Mo lọ́dọọdún lóró gbogbo ọdọọdún lè wá wà. Mo lọ́dọọdún làárọ̀ mo bì lórí àtẹ ọdọọdún làwọn mọ̀ rí owó lágbọ́dọ̀ wọn bá. Olúfúnṣọ́ mo lọ́lúfúnṣọ́ Adéyẹmọ ló gbé mi dé bí mo ní ṣe bóun ló ń sọjọ́ ìbí lónìí o. Mo ní ìrèrè lójú owó rí rèrè ló mọ̀ orí òní báwọn fojú ríbi lágbọ́lọ́ wọn bá. Gíga gíga báyìí lọ́wọ́ yọjọ́ rí gíga ló mọ̀ ga oníjábọ̀ onírẹ̀lẹ̀ òní tí òní tẹ́ òwá ní tẹnugbòbí ọwọ́ lágbọ́lọ́ wọn bá. Happy birthday to you. Ọlọ́jọ́ ìbí mo ní ó gbéra ńlẹ̀ òdìdé. Mo ní ó gbéra ńlẹ̀ òdìdé. Mo ní mo mọ bí wọ́n ti ń kí àwọn bàbá rẹ̀ tí wọ́n fi ń kówó jáde lápò. Mo ní mo mọ bí wọ́n ti ń kí àwọn bàbá rẹ̀ tí wọ́n fi ń kówó púpọ̀ fún ni mo ní ó máa gbóhùn ẹnu mi. Agúnlẹ̀yìn ìjọ ẹ̀yìn fún jọ̀wọ́ ìbá ẹ̀dá àrùn Olúfúnṣọ́ ló ń sọjọ́ ìbí lónìí o. Mo ní ṣé tìmú rẹ̀ ni kí n sọ ní abẹ́yinjú tó dúró déédéé dúdú òsùn dúdú bíi kán òṣì. Mo lẹ́wàá rẹ̀ ń tanná jáde. Mo ní wọ́n tó mọ́wọ́ ọ̀ṣẹ́ tí gbogbo ọkùnrin ń pa lọ́lọ́ pépélé yìí ó bá jáyẹ ni àyà jálè ẹni. Mo ní ó máa gbóhùn ẹnu mi. Mo ní ṣe bóun náà ládé Sùnbọ̀ Adéyẹmọ rí tó ń kúlé lórí bàbá àwọn ọmọ rẹ̀ bàbá Adébíyì Adéyẹmọ Faramádé Adéyẹmọ. Mo ní ó máa gbóhùn ẹnu mi. Olúwayẹmísí ló gbé mi débí. Olúwayẹmísí mo lóun ló gbé mi wá Onítìáńké voices Onítìáńké voices akéwì wá bá mi kolú Fúnṣọ́. Ó ní ó bá mi kolú Fúnṣọ́ tí ń ṣọjọ́ ìbí lórí o. Mo lÓlúwayẹmísí ti gbogbo Maryland. Mo lóun ló gbé mi wá. Ó ní wí fún wípé ó ní kú ó lóun nínú ó lóun ní dáwọ́ àti lágbọ́ọ̀lọ́ wọn bá. Olúfúnṣọ́ Baltimore Maryland USA. Mo lẹ́yìn lẹ́ ń sọjọ́ ìbí lónìí o. Mo ní jẹ́ ń sáré ṣe wéréwéré jẹ́ ń sáré ṣe wàràwàrà jẹ́ ń jíṣẹ́ t'Olúwayẹmísí rán mi. Ó ní mú ọ̀rẹ́ lù bàbá tó bí ọ̀lọ́ ọmọ gangan. Ó láwẹ́ ní ìṣẹ̀lẹ̀ ó lọ́sùn ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọ̀lọ́ ọmọ gangan. Ọmọ Ọ̀ṣun wò ó. Mo ní ṣe bẹ́ẹ̀ ìlọ́mọdé ọkùnrin kan tí wọ́n ń pè é lọ́sùn. Ọmọ Adẹ́nigbò lódò ìdè ogun kọ̀ọ̀kan tí wọ́n jà lọ́gùn ilé. Mo lákì í bómi sọ tó mi lábu ẹ̀ omi lábu mu. Mo nílò àlóríkì àbálà sálámù olórókì gbonílé. Òròkì gbàlejò òròkì ọmọ yẹn yóò fi yàtọ̀ gbẹjọ oyún lábẹ́bẹ̀. Ẹlẹ́ẹ̀lẹ́ àró olóde ẹ̀gà ṣuṣu ni yàrá ìwúrọ̀ ọ̀rọ̀gún ti ń jẹ ẹlẹ́sẹ̀ ẹgbàgede ní ti jẹ. Mo lágùntàn ọ̀rọ̀gún ti ń jẹ ẹlẹ́sẹ̀ yàrá. Àkùkọ gàgàrà tó rí ọ̀pẹ̀rẹ̀ létéńté níbẹ̀ wọ́n ti ń pa lára kan tó ń gbójú obìnrin tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn. Mo ní ó máa gbóhùn ẹnu mi. Ọmọ láwẹ́ o mo láwẹ́ ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọ̀dọ́ ọmọ gangan. Mo ní ṣe bẹ́yìn lọ́mọ láwẹ́. Mo ní ọmọ ìlú Ẹlẹ́tù lójú. Ọmọ àwẹ̀ àjòkù di ìyẹ́ ìran bàbá ta ní jẹ́jẹ́ tiẹ̀ láyè nílé bàbá tó bí ọ̀dọ́ ọmọ gangan. Mo ní nílé àwọn bàbá rẹ̀ gangan. Mo lọ́mọ ajẹ́gbòǹgbò àkàlà mọ́fì. Mo ní ni wọ́n ń porí kì í bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ ọwọ́ mo lọ́mọ ọwọ́ Ìjẹ̀ṣà onídìí ìṣáná ilé ẹrú lọ́mọ wá ti ń múná rògbò lé bàbá tó bí ọlọ́mọ gangan. Mo ní bẹ́ẹ̀ ní ṣe bẹ́ẹ̀ lọ́mọ Atẹ́nigbọ́lá. Ọmọ Ìjẹ̀ṣà mọ́dù apánilẹ̀ ọmọ ẹlẹ́ni àtẹ̀kọ̀ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Mo ní Ìjẹ̀ṣà èdìdì ìṣáná mo ní bẹ́ẹ̀ ní Ìjẹ̀ṣà lẹ́sìn tòlótòlù ẹrú lu yín lẹ́sìn pẹ́pẹ́yẹ. Ọmọ wọn mọ ẹ̀kọ́ alágbàdo ọmọ àjòkọ máa fi gbàngbàrà dìgbọ́ bí adìẹ mọ́lẹ̀ ìtaragba lé bàbá tó bí ọ̀dọ́ ọmọ gangan. Mo ní ó máa gbóhùn ẹnu mi. Olúfúnṣọ́ mo ní ó máa gbóhùn ẹnu mi wọ́n ni mò ń ké sí. Mo ní bẹ́ẹ̀ ni ọmọ ilé olóró ni wọ́n ń pèlè bàbá tó bí ọ̀dọ́ ọmọ gangan. Ọmọ òrò tó mọ̀gì tútù. Ọmọ òrò oyè tí mú kíkan ni wọ́n ń kí àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Mo ní kékeré yín wọ́n á mú kan yán gan lé àwọn àgbà Ìjẹ̀ṣà wọn gbọ́dọ̀ ọ̀hún ayé ká
méjì gba méjì, òkúta mẹ́ta gba mẹ́ta, òkúta mẹ́rin gba mẹ́rin, òkúta márùn gba márùn, òkúta mẹ́fà gba mẹ́fà, òkúta méje gba méje, òkúta mẹ́jọ gba mẹ́jọ, òkúta mẹ́sàn gba mẹ́sàn, òkúta mẹ́wàá o, òkúta mẹ́wàá o. Mo lẹ́ni tó sọ òkúta mẹ́wàá ní bàbá tó bí ọlọ́mọ, mo ní ṣe bó ń lọ sẹ́rú pé ọmọ lánìírọ̀, ọmọ lánìírọ̀, ọmọ lánìírọ̀, ọmọ lánìírọ̀, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Olúfúnṣọ́ wọ́n ní má jẹ́ ń bá wájú ilé ọba láì kọ́ba. Mo nílé Ifẹ̀ ní í ṣe ilé ọkọ rẹ̀ gangan, ilé adé orí rẹ̀ gangan. Mo nílé Ifẹ̀ ní í ṣe ilé ọkọ rẹ̀ gangan. Mo ní Ifẹ̀ oyè láògbó, ọmọ olódò kan tẹ́rẹ́rẹ́, ọmọ olódò kan tààrà, odò tó sàn wéréké tó sàn wéréké. Mo ní tó sàn dẹ́kùnlé adé làwẹ̀ tó dàbàtà. Ògèdèǹgédé, ògèdèǹgédé onísọ̀bọ̀rọ̀ ni yóò mú mi náà bẹ́. Mo ní wọn kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni ọ̀dáyé, bẹ́ẹ̀ wọn kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ oyè. Mo ní kò ga kò bẹ̀rẹ̀ lọ́ fi ń kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀dáyé. Mo lÓlúwafúnṣọ́ òní lọ́jọ́ ìbí rẹ̀, mo ní rere ló mọ́ orí òní báwọn rí bí lágbọ́lọ́ wọn bá. Olúwayẹmísí ló gbé mi wá, ó ní tí à ń ké voice sọ́ba mi kò Olúfúnṣọ́, ó ní ṣe bóun ló ń sọjọ́ ìbí lónìí o. Happy birthday to you from tí à ń ké voice, we wish you happy birthday o, long life.